Bàbá mi Èlíjà Kẹ́hìndé Àfọlábí o. Èkó bàbá tí mo fẹ́ràn rẹ̀ ti jókú. Ẹ kú ayẹyẹ oríkọ ọdún ẹ̀yin tó bá ẹ̀yin láyé. Ẹ wá ní fọdún yìí ṣàṣemọ láti Olódùmarè ọba. Bàbá mi Àfọlábí o. Orógbó ló ní ẹgbẹ́ òbí ló ní ẹbí ikú dànù. Ẹ̀yin ò ní fẹsẹ̀ ẹlẹ̀ ẹ bá ń fẹnu kọ lágbára Olódùmarè ọba. Àfọlábí o. Ikú torí kì í pẹ́ ta lójúran àrùn torí kì í ṣẹja alálẹ̀ odò. Bàbá mi Èlíjà Kẹ́hìndé o. Járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àṣàkẹ́ Alóyin lóhùn. Wọ́n máa ń lé àwọn bàbá rẹ̀. Ìbàdàn nílé Olúyọ̀lé ní ṣe lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìbàdàn Mèsì Ọ̀gàn nílé Olúyọ̀lé ọmọ àjò Olóṣùn. Ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Látọ̀sà, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá Olódògbò kẹ̀rí lójú ogun ọ̀wọ́ Sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàló Ògúnmọ́lá yín ti tó kòkó sáré. Àgbàló Ògúnmọ́lá yín jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Ọmọ ọ̀dọ́gbọ́n yọ kí ọmọ àríkẹ́rin àgbọ̀ngàn. Ẹ̀yin ló máa fi tó ṣẹ̀bọ̀ nínú ilé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọmọ agbọ́sásọ ogun mọ̀mọ́ sọ ọmọ agbọ́yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ ìmúnilọ sójú ogun. Ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ìbẹ́lẹ́yẹlé lomi tẹ́rù tọmọ láìpọ̀ yín mu. Àṣejìrẹ́ lomi abùmùbùwẹ̀ nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Èèyàn tí ò bá yín délé Olúgbòde òní bá yín mú mi eléégún. Ará Àgòdì ló lomi afúnrúrú. Ará Pápá ló lomi òkun dọ̀sá. Ìbára ayẹyẹ wọn olódò gẹ́gẹ́ lomi tí bàbá wọn mu. Ìbàdàn ló mọ ọmọ láìpọ̀. Ẹbí láìpọ̀ ni bàbá Ìbàdàn. Bàbá mi Àfọlábí o. Ẹ ní fọdún yìí ṣàṣemọ láti Olódùmarè ọba. Ẹgbò ẹ̀yà ẹ̀ níyà ọwọ́ kú. Ìwòye àmọ́dún. Ìgbà ilé ẹ̀yìn èlé ni. Àwo ilé ẹ̀yìn èlé ni. Torí èlé lobìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà.